Oro jade ase tele. Ase fun collision. Ase oduro wo tan. Ase tayin. Oro nlo siwaju. Ibi God tutu. AC tutu. Awon eleyo jiya. Awon la jiyari. Inu ayo lo wa. Si we omoju wa. Ori kefa. Ese Twitter. Kilo wi. O si se. Ka siwaju. Mo gbo omoju wa. Ka. Was wo bi. O go. Wo bi was wo. O go. Was wo bi wo. O go. Ah, Twitter fi dani e ti koran. O go. Oh God. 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 Twitter. Twitter. Mi joko aye beta Twitter. Aka. Eya aye dadaba. Eya aye owa moju aluwa. Oga. Omoju adaye sinu go ko mu. Aye lo omoju wa. O tweet ogo e. Ori ti di retweet. Omoju wa ti fi ogo e si favorite. Ye. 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 Opin e. Won pin ogo e. Won pin tweet e. Be ni ko.